Ẹ̀kọ́ tí ó kàn báyìí ni àwọn ìsọ̀rí ọ̀rọ̀ nínú gbólóhùn. Àwọn ìsọ̀rí ọ̀rọ̀ nínú gbólóhùn èdè Yorùbá pín sí oríṣi mẹ́jọ. Ṣùgbọ́n fún ẹ̀kọ́ ti èyí tí a fẹ́ ṣàlàyé yìí, ọ̀rọ̀ orúkọ ni a ṣe àlàyé lé lórí. Kí ni ohun tí à ń pè ní ọ̀rọ̀ orúkọ? Ọ̀rọ̀ orúkọ jẹ́ orúkọ ènìyàn, orúkọ ẹranko, orúkọ agbègbè tàbí orúkọ nǹkan tí a fojú rí tàbí èyí tí a ò fojú rí. Àpẹẹrẹ orúkọ ènìyàn: Babájídé, Adé, Ọláwálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ ẹranko: ajá, ewúrẹ́, àgùntàn, ẹyẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ agbègbè: Òṣogbo, Ìbàdàn, Ayépé, Òkègádà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ nǹkan èyí tí a fojú rí: tábìlì èyí tí a fi ń kọ̀wé tí à ń gbéwèé sí, ife èyí tí a fi ń mumi, pátákó èyí tí a kọ ìwé sí. Bákan náà ni orúkọ nǹkan èyí tí a ò fojú rí. Fún àpẹẹrẹ bíi ayọ̀, ẹkún, ìdùnnú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ó bá di ìgbà mìíràn, a ó tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ nípa àwọn ìsọ̀rí ọ̀rọ̀ nínú gbólóhùn yàtọ̀ sí èyí tí a ti ṣe àlàyé yìí.